ìdùnnú ṣubú layọ̀ lágboolé tíátà bí wọ́n ti ṣe kéde ìyànsípò Eniola Badmus gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì sí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílùú Àbújá, ìyẹn the Speaker of the House of Representatives, Honourable Tajudeen Abbas. Ní òní tí í ṣe ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2024 ni wọ́n kéde tí lẹ́tà ìyanisípò sì jáde gànbòrò. Gbogbo àwọn oníròyìn pátá ni wọ́n ń dáwọ́ dùnnú, bẹ́ẹ̀ àwọn onítìátà, eléré orí ìtàgé pàápàá jùlọ Yorùbá Nollywood ni wọ́n ń dọ̀wọ́ dùnnú. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń fi ìkíni ránṣẹ́ sí Eniola Badmus. Àwọn olólùfẹ́ eré tíátà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà náà ń dunnú pé wọ́n fi ọ̀kan nínú àwọn tí ó múnú aráàlú dùn tí wọ́n ń kọ́ aráàlú lọ́gbọ́n nípa eré orí ìtàgé sí ipò pàtàkì láwùjọ. Ní báyìí, Eniola Badmus ni SA Special Assistant to the Speaker of the House of Representatives lórí ọ̀rọ̀ tó níṣe pẹ̀lú ayẹyẹ àti ìbáraàlú sọ̀rọ̀. A kí Eniola Badmus kú oríire ìyànsípò tuntun yìí. Ara rẹ̀ lẹ́ẹ̀fi lò ó. Ẹ̀yin náà lè fi ìkíni ránṣẹ́ sí Eniola Badmus.